Hello Mutiu. Wo fídé mi lẹ̀ jèrè fídé mi lẹ̀. Ẹ̀hẹ́n fúláwà tó wá kó fún mi ìjẹta. Jọ níbo lo ti rí fúláwà tó ló fi ṣe lọ́ọ̀fù fún mi? Níbo lo ti rí fúláwà? Ọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ kọ́? Níbo lo ti rí fúláwà? Torí láti ìjẹta tó ti kó fúláwà fún mi báyìí, tí n bá ti sùn báyìí, lójú oorun báyìí, níṣẹ́ làwọn òkú ọkùnrin lé mi kí. Tí wọ́n sọ pé kí n bá wọn kó fúláwà wọn, kí n bá wọn kó fúláwà wọn. Mo wá bẹ̀ ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ ọ́ torí Ọlọ́run, níbo lo ti rí fúláwà tó kó fún mi? Èmi náà lọ́ọ̀fù ẹ, bó ṣe lọ́ọ̀fù mo lọ́ọ̀fù ẹ. Mo mọ̀ pé cemetery ló ti ń ṣiṣẹ́, mo mọ̀. Ó ti lò tó bí ọdún mẹ́wàá gan bẹ̀, mo mọ̀. Ibi tó ti ń tẹ̀kù, kí ló wá ṣẹlẹ̀ ńbẹ̀? Ní kíni? Yé! Mutiu. Fúláwà tán wá kó fáwọn òkú ọkùnrin, tó fi ṣe decoration. Ló wá kó fèmí fún lọ́ọ̀fù. Wàláì kò ní dáa fún ọ. Ọlọ́run ní ó bá ń bojú rẹ jẹ́. Fúláwà tẹ́kù ló wá kó fèmí. Wàláì kò ní dáa fún ọ Mutiu. Mutiu kò ní dáa fún ọ. Kò ní dáa fún ọ.